àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allahu ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan, Jésù mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan, Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa, àwa ni àlàfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Nítorí ètò kálejọ́ kan làwa ń ṣe Allah, kálejọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálejọ́ kan làwa ń sọ Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wa sí ẹ̀sìn Ìsìlámù. Èèwà ni ó kù wá kù, ohunkóhun tá lè dá ká fi gbẹ̀sìn ìyá. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, à ń ṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni la fi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. Àní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ ò Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. A'udhu billahi samil alim minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa bihi nasta'in. Wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man wala. Alhamdulillahi bi ni'matihi tatmuhu salihat. Alhamdulillahi alladhi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Alhamdulillahi alladhi anzala ala abdihi alkitaba wa lam yaj'al lahu 'iwaja qayyiman liyundhira ba'san shadidan min ladunhu wa yubashshira almu'minina alladhina ya'maluna as-salihati anna lahum ajran hasana makithina fihi abada wa yundhira alladhina qalu ittakhadha Allahu walada ma lahum bihi min 'ilmin wala li'abaihim kabrat kalimatan takhruju min afwahihim in yaquluna illa kadhiba. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run Ọba tí adúpẹ́ fún, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ọba tí ó ṣe wá ní ẹlẹ́sìn àlàáfíà, ọba tó mọ̀ọ́mọ̀ tó dá wa sáyé láti wá dá ohun tó fẹ́ ká dà. Ẹnìkan ò ní yapa sí nǹkan tọ́lọ́run bá fẹ́ ká dà, àyàfi tọ́lọ́run bá fẹ́ ká dà. Àtọ̀rọ̀ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run Ọba àlékiọlá tó gbé kalẹ̀ kó máa jẹ́ àánú fún wa. Òjíṣẹ́ Ọlọ́run tó ṣe wípé lẹ́yìn ẹ̀ òjíṣẹ́ Ọlọ́run mi ò ní dé mọ́. Òjíṣẹ́ Ọlọ́run tó ṣe wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún ní the final book and the last testament. Òjíṣẹ́ Ọlọ́run tó ṣe wípé tó bá tún di jọ́ ọ̀gbẹ́ndẹ̀ alkiyama òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kí ó máa bá Ànábì náà
àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àti àárín ní erépa òjíṣẹ́ Ọlọ́run bá náà títí dijọ́ kan yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Ọlọ́run ní títí dijọ́ kan tó ṣe wípé gbogbo ń tá a bá ní ìkankan ò ní wúlò ń bẹ̀. Owó wa ò ní wúlò, aṣọ wa ò ní wúlò, làákàyè wa ò ní wúlò, ìmọ̀ wa ò ní wúlò, personality wa ò ní wúlò, ilẹ̀ tá a ní ò ní wúlò, ilé tá a kọ́ ò ní wúlò, ọmọ tá a bí ò ní wúlò, gbogbo ohun tó wù pátápátá tá a ní ìkankan ò ní wúlò ń bẹ̀. illa man ata Allaha biqalbin salim. Àyàfi ẹni tọ́lọ́run bá fún ní ọkàn àlàáfíà. Àwa bẹ̀ Ọlọ́run bọba àlékiọlá gbogbo tí ó dé wá bá wa táfi wá sọ pé Islam kì í ṣẹ̀sìn mọ́, Ọlọ́run fi ṣàdánwò fún ọ, àdánwò ńláńlá ni o. Wọ́n la bàbá ṣe máa ń kọrin wá ní adúpẹ́ f'Olúwa, Olúwa ọba tọ́pẹ́ yẹ, tó káwa kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. Adúpẹ́ f'Olúwa, Olúwa ọba olóore olóore, tó káwa kẹ́rù ẹ̀ tó mọ̀nà kó má ṣì wá lọ́nà láéláé. Ọlọ́run ṣì wá lọ́nà, Ọlọ́run ṣì wá lọ́nà. Ó ti fi wá mọ ojú ọ̀nà rẹ, ojú ọ̀nà tààrà. Ọlọ́run mọ́ ṣì wá, mọ́ yẹ̀ wá sá o, mọ́ yẹ̀ wá kúrò ń bẹ̀ láéláé o. La hawla wala quwwata illa billah. Mo kí àwa tí a wà ní orí ètò. Mo kí ọ̀gá mi Hassan Taiwo Mudaththir. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh. Ọlọ́run kó bá ṣe dáadáa fún mi. Mo kí ọ̀gá mi Warithi Alani. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh. Ẹ káàbọ̀ sí orí ètò. Mo kí bàbá wa Tajudeen Ọlájídé the dog. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh. Aidan mo kí ọ̀gá mi Fadilatul Ustadh Sheikh Ridwanullahi Abolore Ibrahim. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ káàbọ̀ sí àárín àwọn ọmọ yín. Ọlọ́run kó má ṣàbá san yín lẹ́san lórí o. La hawla wala quwwata illa billah. Ibi tẹ́ ti ń rí tọ́rọ́ kọ́bọ̀, Ọlọ́run ní jó dí láíláí. Gbogbo bí tí ẹrù kan orí sí, Ọlọ́run kó ṣoore fún yín bẹ̀. Gbogbo bí tí ẹrù kan orí sí, Ọlọ́run kó ṣoore fún yín bẹ̀. La hawla wala quwwata illa billah. Special thank to the family of Hajia Kudrat Kemi Arogundade and Sheikh and Fadilatu Sheikh Alhaj Abdul Hafiz Oladipupo Arogundade fún ètò àdúrà tí wọ́n ṣe lánàá lórí our Soul Care Foundations. Ọlọ́run kó má ṣe bá gbàdúrà náà ju bí a ṣe ṣe lọ. Èyí tí a ṣe tó já ṣẹ̀ṣẹ̀ fún wa, Ọlọ́run kó má ṣe àforíjì wa. Èyí tá a sì mẹ́nubà náà tó sì jẹ́ pé nínú àwọn nǹkan tó ṣe pàtàkì sí wa ní, Ọlọ́run kó má ṣe bá gbà. Gbogbo àwọn tí a tọrọ fún dáadáa fún, tá a tọrọ dáadáa fún, Ọlọ́run má ṣe jẹ́ kí dáadáa ó bá wọn. Gbogbo àwọn tá a tọrọ k'Ọlọ́run bá gbà burúkú fún, Ọlọ́run kó má ṣe bá gbà burúkú fún. La hawla wala quwwata illa billah. Wá wọlá bẹ́ẹ̀ náà gbogbo àti à ń ṣàmì, Ọlọ́run má ṣe bá ṣe dáadáa fún wa. Gbogbo bí tá a ro kan orí sí, Ọlọ́run kó ṣoore fún wa ń bẹ̀. Gbogbo bí tá a ro kan orí sí, Ọlọ́run kó ṣoore fún wa ń bẹ̀. Ọlọ́run kó wá dá wa lọ́lá tí ò ní tán. La hawla wala quwwata illa billah. Before moving into the actual lecture, I will once again talk about ABK Consultancy Limited. Gbogbo wa ni a ti mọ̀ tí a bá fẹ́ lọ kẹ́kọ̀ọ́ ní rọrùn nílùú ọba ní gbogbo country tá a bá fẹ́ lọ, ABK Consultancy Limited is the answer. Not only that, tí a bá wò pé pẹ̀lú situation Nigeria pẹ̀lú bí náà ṣe rí, tá a sì wò pé a fẹ́ ṣe solar sínú ilé wa, SolarBit is the answer as well. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó rọrùn lọ́dọ̀ wa. Just contact us if you want to travel to study in any country in the world. Just contact ABK Consultancy. Bákan náà, tá a bá fẹ́ ṣe solar sílé wa of any kind, ti SolarBit ni mo fi mọ̀ pé àṣẹ solar yàtọ̀ sí solar. Tẹ́lómi yóò kàn dé kíní kan mọ́lé náà, òun náà máa pè ní solar. So solar yàtọ̀ sí solar. By the time you come to us, by the time we tell you what it takes to fix a solar in the house, ẹ mọ̀ pé solar ó yàtọ̀ sí solar. Kọ́lọ́run bá kó bá ṣàbá múlé iṣẹ́ náà do. SolarBit is the answer. Yóò bá wa illuminate ilé wa tó yẹ pé bí iná bá lọ, kódà ilé mi wà tẹ́ ẹ̀ ní mọ̀ pé iná lọ, ìṣọwọ́ SolarBit yẹn. And if anything is wrong with any solar presented to us or given to us, wọ́n tún gbé mi fún wa títí tí wọ́n fi repair. Èyí tí wọ́n ń ṣe tí wọ́n is repairable.
Ọlọ́run kó má ṣàbá dúró tì wọ́n wala hawla wala quwwata illa billah. Now, today we will continue from where we stopped. Ordinarily, we started our lecture from Islam and Christianity. Is there any difference at all? Along the line, we deviated. Àwọn qadiyya ma'asira, àwọn contemporary issues kan wọlé, so tó fà tí a fi deviate. Nínú àwọn issue tó wọlé, while we were treating Islam and Christianity, was a cleric who said that we can pray in Jesus' name if we have belief in it. That the name of Jesus Christ is a mighty name. In fact, to the extent that when the devil hears it, he runs away. So we debunked that. Pẹ̀lú gbogbo ẹ̀rí pé kódà orúkọ ni wọ́n sọ wípé èṣù gbọ́ tí ń sá. Jésù fúnra rẹ̀ gan èṣù ń gbé ṣeré. Èṣù ń fi Jésù ṣeré fúnra rẹ̀, according to the Bible, according to the book they believed in. So how can an Islamic scholar who doesn't even know anything about their so-called book tell us that orúkọ tí èṣù gbọ́ tó sá? Kì í sì ṣe bí wọn àwọn orin kórin tí wọ́n ń gbọ́ náà ni wọ́n ní orúkọ tí èṣù sá tó orúkọ tí èṣù gbọ́ tó wọlé lọ. Irọ́ ni, èṣù kan ń gbé Jésù ṣeré. A sì mẹ́rin wá àwa tí a bá lọ wò a rejoinder to an Islamic cleric who said you can always visit our YouTube, Ustaz Abdul Hakim, to check our previous lectures. Gbogbo àwọn lectures tá a bá dẹ̀ ṣe ní orí Facebook náà, àwa tí a bá rí ẹja lọ wo orí YouTube wa Ustaz Abdul Hakim. Ibẹ̀lẹ̀ ti rí gbogbo àwọn lectures tí a ti ṣe sẹ́yìn, gbogbo ẹ̀ la máa bá ń bẹ̀. Apart from that, we also made a rejoinder on somebody a Christian apologist who said that do we need a man like Muhammad? So gbogbo àwọn ẹ̀rí tó sì kó wá wípé ṣá really need èèyàn tó dàbí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn ẹ̀rí la kó wá tá a sì fọ́gi mọ́ pé kò sí tó jọ. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ ọ̀nà ni ìyá tí ń jẹnu tí ń jẹyín, talking about comparing sex and spiritualism. So telling us if you want to attain a high level of spiritualism, then you have to abstain from sex. So láti sọ fún pé tó bá fẹ́ ṣe wáàsí kó mọ̀ dá nǹkan rú, torí pé yóò sọ̀rọ̀ díẹ̀ yóò tún dá nǹkan bò, yóò sọ̀rọ̀ díẹ̀ bí ẹni tí ń ro èlùbọ́ tí wọ́n ń bu omi pa, yóò tún bu èlùbọ́ sí, yóò tún bu omi pa. In tó bá fẹ́ sọ ni ó sọ. Má dá sex pọ̀ mọ́ spiritualism, nǹkan méjì tó yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ ní sex ìyẹn ò sọ pé kó má attain a high level of spiritualism. Ẹ má dá wàhálà alẹ́ ní time tí a wà yìí. So, like I said, when we started Islam and Christianity, a ti sọ àwọn ọ̀rọ̀ kan ṣáájú, a kàn sáré máa àwọn ọ̀rọ̀ náà wá díẹ̀ ká tó wọnú ká tó bẹ̀rẹ̀ níbi tá a parí sí nígbà náà. So nínú tá a sọ níbẹ̀ náà ni pé the origin of Christianity, a dẹ̀ sọ fún wa wípé ayọ́látara orúkọ Kristi gangan, ayọ́látara Christos, which is Christ. So àwọn tí wọ́n sọ pé Christ-like, àwọn tí wọ́n ń hùwà bí Jésù. Nígbà náà tí wọ́n derive Islam ẹ̀sìn Ọlọ́run ni. Ọlọ́run ló ní Islam. Kò sẹ́ni ẹ̀rí pé tẹ́ bá wo gbogbo àwọn ẹ̀sìn láyé, orúkọ àwọn tí wọ́n dálẹ̀ ni wọ́n fi sọ. Ṣùgbọ́n Islam nìkan, torí pé Ọlọ́run bá ló ní Islam. Òun fúnra rẹ̀ lórí sọ ní Quran chapter 3 verse 19 pé inna dina inda Allahi al-Islam. Ẹ̀sìn kan ṣoṣo tó wà lọ́dọ̀ Ọlọ́run, Islam yìí nìkan ni. Wa man yabtaghi ghayra al-Islam dina. Ẹnikẹ́ni tó bá lọ wẹ́sìn mi yàtọ̀ sí Islam, Ọlọ́run falan yuqbala minhu. Ọlọ́run ní àní gbà lọ́wọ́ ẹ̀. Wa huwa fil akhirati minal khasirin. Ọlọ́run tó bá dijọ́ pé al-qiyamah, the day of recompense, Ọlọ́run minal khasirin. Ẹ sọ fún pé ẹni òfò ṣáma wo lè máa rọra ni. Ọlọ́run ṣe wá lẹ́ni òfò. Secondly, we talk about the division. In Islam, there is no division. But in Christianity, we have the Roman Catholic, we have the Protestant, we have the Orthodox. So one pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú Islam kò sí division.
kò sí division, ẹ má ṣì mí gbọ́yé tọ́lẹ́ lómi tẹ́ bá ń sọ̀rọ̀ pé Christianity oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni yóò ní ẹ̀yin mùsùlùmí ń kọ́ ìjọ làwa ní Nasfat, Qorib, Izharul Haq, Risalatul Haq, Soulcare Foundations àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo àwọn tá a wá ń sọ wọ̀nyí, gbogbo àwọn èèyàn wọ̀nyí, gbogbo àwọn ìjọ wọ̀nyí, one, wákàtí 5 ni wọ́n ń kí, ààwẹ̀ ni wọ́n ń gbà, àsìkò kan ni wọ́n lọ sí hajj, wọ́n mọ Ọlọ́run lẹ́yọ kan, wọ́n yọ zakat tó bá wọnú owó wọn. So what else? So àwa ń tiwa bí a ṣe jẹ́ ìjọ yẹn, a ní tó so gbogbo wa papọ̀. But in Christianity, not even the Bible binds the Christians. Not even the Bible. Bíbélì ò so àwọn Christian papọ̀. Nínú ilé mi bí mo ní more than 50 versions of the Bible lóríṣiríṣi. Bíbélì ò so wọ́n pọ̀. Ṣùgbọ́n àwọn Mùsùlùmí, Kùránì kan là ń kà. And that reminds me, when I went to Republic of Benin, ṣe mọ̀ pé lọ́dọ̀ tiwọn lọ́hùn, Yorùbá sísọ tiwọn ó yàtọ̀ díẹ̀ sí tiwa. And báwa ṣe ń sọ Yorùbá lọ́dọ̀ tiwa ń bí ó yàtọ̀ sí tiwọn. Ẹ rí pé lọ́dọ̀ tiwa ní Nàìjíríà ń bí táwa bá ń sọ Yorùbá, a máa ń fi English sáàárín ẹ̀. Òun ni fọ́mátì tiwa táwa fi ń sọ Yorùbá. But tẹ́ ẹ bá dé Republic de Benin ní Cotonou lọ́hùn, táwọn bá ń sọ Yorùbá tiwọn, àwọn máa ń kí French bọnú ẹ̀ ni. In fact, àwọn Yorùbá tó wà ń bẹ̀ àfi kéèyàn ó ṣọ́ra, torí pé téèyàn bá ń fẹ́ lo Yorùbá tí wọ́n ń lò ń bẹ̀ yẹn níbí, àfàìmọ̀ kí wọ́n má sọ pé èèyàn ó máa ṣìsọ, ọlọ́mọdé á ṣìsọ. Fápẹẹrẹ ẹjẹ mélèé wa kí n tó kúrò mẹ́ẹ̀. Èmi àti ìkànnà àwọn ajánásí bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello apàdé ní bọ́dà, à ń lọ Cotonou. Àwa ń sọ̀rọ̀ nípa differences tó wà láàrin Yorùbá Cotonou àti Yorùbá Nàìjíríà. Wọ́n ní tó tiẹ̀ máa ń fọ́ni sáwọn ni wípé tí nǹkan kan bá ní problem, fàpẹẹrẹ ń sìn báyìí, bóyá fóònù ní problem, àwọn ará Cotonou sọ pé àwọn ò mọ àmódi tí ń ṣe, àwọn ò mọ àmódi tí ń ṣe pọ̀táàbù náà, pé àwọn ò mọ àmódi tí ń ṣe fóònù náà. Mo ní lọ́dọ̀ tí wá ń bì wọ́n ní ará alé ní ìpè lámòdì, wèrè lára àtọ́ pé lọ́dọ̀ tí wọ́n ń bí tán bá sọ pé sọpọ̀ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, àmódi lọ́dọ̀ tí wọ́n àrùn àbí àìsàn òní lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. So àmọ́ níbi ẹ̀rí pé ó yàtọ̀ síra wọn. So hada huwa. And bákan náà, we talked about the nature of God. The Christians, they believed in Trinity. The God of the Father, the God of the Son, and the God of the Holy Spirit. Bó tiẹ̀ jẹ́ pé it is inversely proportional to what the Bible preaches. Trinity has no base in the Bible. I said so in the book of Deuteronomy chapter 6 verse 4, Deuteronomy chapter 5 verse 7, that hear, O Israel, our Lord God is one. And Mark chapter 12 verse 28, 29, 30, 31, 32. Wọ́n ní ọ̀kan náà akọ̀wé sí tọ̀ Jésù Kristi wá. Nígbà tó rí bí wọ́n ṣe ń bira wọn léèrè ọ̀rọ̀, ó sì rí pé Jésù ń dá wọn lóhùn rere, ó sì bi Jésù léèrè wípé èwo ni èkíní nínú àwọn òfin? Jésù sì dá lóhùn wípé èkíní nínú àwọn òfin ni gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni, annama ilahukum ilahu wahid. Where comes Trinity from? Jesus Christ. The word Trinity kò jáde lẹ́nu Jésù, àgbọ̀rí, àdẹ̀rí in the 4 canonical Gospels. And I want to believe, and any Christian cleric knows this, wípé ọ̀rọ̀ Jésù can only be found in the 4 canonical Gospels, the Matthew, the Mark, the Luke, and John. Gbogbo yòókù àhesọ ni, àtàṣe ni gbogbo ẹ̀. So in Islam, Ọlọ́run ọba ẹyọ kan ni, Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ní Suratul Fussilat náà, in Quran chapter 41, verse 5 and 6. Ọlọ́run kúl, ana basharu mithlukum yuha ilayya annama ilahukum ilahu wahid. Ọlọ́run ní Ànábì kúl, ana basharu mithlukum. Èyàn bí tí ilé mi náà o, àmọ́ ìyàtọ̀ wa ní pé yuha ilayya, òjíṣẹ́ Ọlọ́run lè mi. A sì ránṣẹ́ sí mi wípé annama ilahukum ilahu wahid, pé Ọlọ́run ọba yín, Ọlọ́run ọba kan ni. Ló fi jẹ́ pé Ọlọ́run ní a'udhu billahi minash shaitonir rajim nínú al-Qur'an. Ọlọ́run ní wa ma nursilul mursalina illa mubashirina wa mundhirin. Faman amana wa aslaha fala khawfun alayhim wa lahum yahzanun.
ọlọ́ni wa ma nursilul mursalina illa mubashirina wa mundhirin, ọlọ́ni gbogbo àwọn òjíṣẹ́ tá a ti rán iṣẹ́ méjì la rán wọn. Kí ni iṣẹ́ àkọ́kọ́? Kí wọ́n máa fún wa ní ìró ìdùnnú, bẹ́ẹ̀ bá kírun ẹ wà àlìjánnà, bẹ́ẹ̀ bá gbààwẹ̀ ẹ wà àlìjánnà, bẹ́ẹ̀ bá yọ zàká ẹ wà àlìjánnà, bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ dáadáa ẹ wà àlìjánnà. Wa mundhirin, kí wọ́n sì máa kìlọ̀ ọ̀yà fún wa, bó bá ṣe zìnà tó bá lè kú lórí ẹ̀ ó jìyà Ọlọ́run, tó bá parọ́ títí tó fi kú lórí ẹ̀ ó jìyà Ọlọ́run, tó bá gbogbo àwọn ẹ̀ṣẹ̀ kàbáìr àti sọ̀gọ́ìr tó bá ṣe tó kú lórí ẹ̀ wàá jìyà. Ọlọ́ni faman amana, ẹnikẹ́ni tó bá wá gbàgbọ́, wa aslaha, tó sì wá ń ṣe dáadáa, fala khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́ni fala khawfun alayhim, kò sí bẹ̀rù fún wọn, wala hum yahzanun, wọ́n sì ní tó lè bà wọ́n nú jẹ́ in any way. Kò sí nǹkankan tó lè bà wọ́n nú jẹ́, wala hum yahzanun, wọ́n ní banújẹ́ kankan, torí pé wọ́n ti tí ò ní bà wọ́n jẹ́ síwájú. Ìdí nìyẹn tí Yorùbá fi máa ń sọ wípé ẹni tó bá ti bẹ́yàn bá ti da omi tútù síwájú, ìtẹ̀lẹ̀ tó tútù ni. Ẹni tó bá ti da omi tútù síwájú, òun náà ó tẹ̀lẹ̀ tútù. Hádà wà wákàtà, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ṣe fún mi ṣe fún ọ ni. Tó bá ṣẹ̀ yóò fìyà jẹ ọ́, tó bá ṣe dáadáa sí yóò san lẹ́san. Bó ṣe jẹ́ Gọ̀fúrú Rọ̀hìm tó, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ Ṣẹ̀dídùl Ìkáb. Bọ́lọ́run ṣe jẹ́ Gọ̀fúrú Rọ̀hìm pé aláforíjì oníkẹni, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ Ṣẹ̀dídùl Ìkáb. Ọlọ́run bá is severe in punishment. Tí ó bá wá fojú, tí ó bá fìyà jẹ èèyàn náà, yóò díjú rẹ̀ fìyà jẹ ọ́ ni. Tí ó bá ti ṣàánú rẹ̀ náà yóò sì ṣàánú rẹ̀. So hadha huwa. And thirdly, nínú tá discuss, we talked about their holy books. Like somebody was asking me today when I went out, wípé ó ní ṣé Mùsùlùmí ni mí àbí ó ní Ọlọ́run ní ká gba Bible gbọ́. Mo ní rárá o, Ọlọ́run sọ pé ká gba Bible gbọ́. Ó ní Injili, ṣé bí Bible ni? Rárá o, Injili kọ́ ni Bible. Ìtàn pè ní Injili, gospel ni o. Mo ní ẹ̀ta sì fún ní gospel, Ànábì wa Ìsá alayhi salatu wa salam ni. Ṣùgbọ́n tẹ́ bá wọnú Bíbélì, we have the gospel according to Matthew, Mark, Luke, and John. Where is the gospel according to Jesus Christ? Nowhere to be found. Ẹ̀ta gbé gospel yẹn fún níbo ló wà. And that is why tẹ́ fi rí pé Matthew gangan ló kọ Matthew. Mo mú gbogbo àwọn ẹ̀rí yẹn wá. Tẹ́ bá lọ wọ Matthew chapter 9 verse 9. Nígbà tí Jésù ń kọjá lọ, ó sì rí ọkùnrin kan, wọ́n ń pe orúkọ rẹ̀ ní Matthew. Ó sì wí pé tẹ̀lé mi. Tó yẹ pé Matthew ló kọ ni, ó yẹ kó sọ pé ó sì rí èmi Matthew. Kì í ṣe pé ó sì rí ọkùnrin kan, wọ́n ń pe orúkọ rẹ̀ ní Matthew. Reported speech ni ẹnìkan ló kọ. The first 5 books of Moses, which was claimed to have been written by Moses, Genesis, Exodus, Leviticus, Numbers, Deuteronomy. Nínú Deuteronomy, a tún wá bá obituary Mósè ń bẹ̀. Ìyẹn jẹ́ ìyàlẹ́nu fún yàn nígbà tí èèyàn kọ̀wé. Ta tún wá bá obituary. Àwọn Christian tó ṣàbọ̀ ní pé Joshua ló parí ẹ̀. Ìgbà tá tún lọ wòwe Joshua náà, a tún bá obituary Joshua náà ń bẹ̀. Táwa ló parí ti Joshua. Ọlọ́run ṣì wà lọ́nà. Ọlọ́run ṣì wà lọ́nà. Ìdí nìyẹn tí mo fi mú ọ̀rọ̀ ìwé wọn. Wọ́n pè ní Bible, from the Greek word biblia, ìntàkójọ. Àwọn kan pè ní bibliography, ìntàkójọ. Àwọn ni wọ́n fi ó lì sẹ́yìn ẹ̀. Ìdí nìyẹn náà tó ní kálukú àwọn Christian ń bá débi wípé ìjọ kan ó sì máa ní Bíbélì tiẹ̀ tó bá yá. Ìjọ kan Bíbélì tiẹ̀. Báwọn Catholic ṣe ní tiwọn tó jẹ́ 73, táwọn Protestant ní tiwọn tó jẹ́ 66. Sọ̀rọ̀ Ọlọ́run náà lélẹ̀. Àwọn kan tiẹ̀ wà tí àwọn ò tiẹ̀ wá ní àwọn ò nínú Bíbélì tí wọn kò ní Matthew, Mark, Luke àti John. Ní bá Genesis, Exodus, Leviticus, Numbers, Deuteronomy. Ní bá kankan bẹ́ẹ̀ wọ́n pè ní Another Testament of Jesus Christ. Wọ́n pè ní the Mormon. The Christians of the later day saints, àwọn ni wọ́n ń lò. And that was why I quoted from George Bernard Shaw that he said, and I quote, "The most dangerous book on earth is the Bible. Keep it under a lock or keep it out of reach of children." George Bernard Shaw kì í kú ṣe Mùsùlùmí. Only the most dangerous book on earth is the Bible. Keep it out of reach of children. Ẹ má dá àwọn ọmọ yín ó débẹ̀. Torí pé òun ni ó mọ̀ ṣì tí ó mọ̀ dé. Àmọ́ Al-Qur'an, ìwé tọ́lọ́hun,
ọlọ́ni afala yatadabbaruna al-Qur'an walau kana min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. ọlọ́ni afala yatadabbaruna al-Qur'an, ọlọ́ni ẹ̀rọ nípa al-Qur'an ni walau kana min indi ghayri Allah. tó bá lọ jẹ́ pé irú àwọn tó kọ Matthew, Mark, Luke àti John ló ti wá ni, ká ní pé ọwọ́ àwọn tó kọ Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy ló ti wá ni, lawajadu fihi ikhtilafan kathira. ẹ bá ti máa ráwọn ọ̀rọ̀ tí ó yapa ẹnu ń bẹ̀, bọ́tọ́rí pé tanzilu min rabbil alamin, ọ̀dọ̀ Ọlọ́run ni Kùránì ti wá. náà ni Kùránì ò ní revision débi tí ó ní edition. ẹ mọ̀ yẹ gbàtà ti revise Bíbélì, kódà wọ́n tún ṣe kan jáde, wọ́n tún pè ní Revised Standard Version. Revised Standard Version náà wọ́n tún ní Renew Revised Standard Version, wọ́n tún ní Renew subhanallah, Renew Standard Version, Revised Standard Version, wọ́n tún ní lóríṣiríṣi bẹ́ẹ̀. ṣùgbọ́n Al-Qur'an torí pé Ọlọ́run ló sọ kalẹ̀, kò ní ìdí revision láíláí. Kùránì ó mọ bá náà mu, yóò mọ bóni mu, yóò sì mọ bọ́lá mu. Kùránì ó mọ bá gbogbo ìgbà mu. ẹ bá ń gbé títóbi fọ́lọ́run jàmáà, lẹ́fi rí pé Al-Qur'an ó yàtọ̀ sí gbogbo òwe. Ọlọ́run tún wá ṣe ọlá kan fún Al-Qur'an. àwọn àfáà wọ́n ní likulli shay'in zina, gbogbo nǹkan ló lọ́ṣọ̀ọ́ tiẹ̀. wa zinatul Qur'an as-sawt, ẹ̀rí Ọlọ́run fi ohùn, Ọlọ́run fi ṣẹ̀ṣọ́ fún Al-Qur'an. Allahu akbar. Likulli shay'in zina, gbogbo nǹkan ló ní ẹ̀ṣọ́ tiẹ̀. wa zinatul Qur'an as-sawt, ó ẹ̀ṣọ́ ti Qur'an tọ́lọ́run ó náà ni ohùn. ẹ̀rí pé lọ́dọ̀ àwọn Lárúbáwá tó bá fẹ́ ka Qur'an, ó bẹ̀rẹ̀ a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. ó pọ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn oníkálukú pẹ̀lú ohun wọn. tàbá máa tàbá ní àfẹ́ recite pẹ̀lú ohun àwọn Lárúbáwá pé ohun tí lé la fẹ́ lò, kákọjá sọ́dọ̀ bàbá Sheikh Kamaluddin Al-Adabi. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Tàbá sì ní ọ̀dọ̀ bàbá wa Sheikh Abdullah Al-Alori, ọ̀dọ̀ bàbá Sheikh Adam Abdullah Al-Alori là ń lọ ní Markaz Lágége lọ́hùn. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. àwọn nǹkan wà táwọn bàbá máa ń lò láyé jọ, àwọn ohun lé. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, wa bihi nasta'in. àwọn ohun lé, ẹ má bínú mi máa ń lò dáadáa. tó bá sì jẹ́ pé ti Sheikh Shazili Sambo ni ẹ tún rí, yóò tún jọra wọn náà. A'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. kò síwèé náà tó dàbí Al-Qur'an. kéèyàn wá dédé gbé Bíbélì ní ìsìn kò wá ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wa, àbí ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ wa pẹ̀lú Ọlọ́run. àwọn èèyàn ọkọ̀ wu ẹni tí ń kàná pé ṣé kìí ṣe pé nǹkan rọlù. oríṣiríṣi báṣà lẹ́mọ̀ gbé ìkúnlẹ̀ abiyamọ, táwa nírú ẹni ta ló ṣẹ̀ tírú tó fi ń ṣẹlẹ̀ sí tó fi tọ́ sí. àmọ́ Al-Qur'an pẹ̀lú bá ṣe wọ́n ń fohùn tó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn káyẹn ìtumọ̀ rẹ̀ ò yàtọ̀. Al-Qur'an mahrusun mina ziyadati wan nuqsa. Al-Qur'an ó ti bọ́wọ́ bọ́sẹ̀ níbi àfikún àti àyọkúrò. ẹnìkan ò lè fi kún Al-Qur'an, ẹnìkan ò sì lè yọkúrò. àfáwà kan wọ́n ní ẹ lọ da gbogbo Qur'ani ayé sómi, nígbàtí ilẹ̀ ó fi ṣú wọ́n produce copy Qur'an mi. ẹ lọ da gbogbo Al-Qur'ani ayé sí omi, nígbàtí ilẹ̀ ó fi ṣú wọ́n ti produce another copy of the Qur'an. ṣùgbọ́n ẹ lọ da gbogbo Bíbélì ayé ẹ lọ dà sómi, bẹ́ẹ̀ ilé dà sómi wọ́n ti dáràn. torí pé with the Holy Spirit here and there kò sẹ́ni tó há Bíbélì sórí. áfíìsù Bíbélì kò sí. with the Holy Spirit kò sẹ́ni tó há Bíbélì sórí. ṣùgbọ́n Al-Qur'an àìmọye àwọn ọmọ tó wá Qur'an sórí lọ́mọ ọdún 9, lọ́mọ ọdún 10, lọ́mọ ọdún 11 tí wọ́n ti há Qur'an sórí. pẹ̀lú ló há Bíbélì sórí nú wọn. lẹ́yìn tọ́mọdé tàgbà
ẹ̀san dá mẹ́wàá yìí, èyí lóhun tó Olúwa pa láṣẹ. San dá mẹ́wàá rẹ̀, má ṣe jà Ọlọ́run lólè o. Rántí Málákì orí 3 ẹsẹ̀ 9 dé 11. Òróró kínkínní tí ń bẹ nínú ẹran, tó bá ti fọ́ mẹ́ran ò wá bà gbogbo rẹ̀ jẹ́. Òróró ní ìdá mẹ́wàá rẹ̀, má ṣe pa mọ́ra. Ìdá mẹ́wàá ní ilẹ̀kùn pẹ́ńpẹ́ńtì, òun ni kí o sàdá mẹ́wàá rẹ̀ ò kọ́nà rẹ̀ lè là kedere. Gbogbo ìtújẹ ni. Wọ́n á dẹ̀ sọ fún wa wípé ìbáṣe pé májẹ̀mú àkọ́kọ́ ò ní àbùkù, a kò bá ti wáyè fún òmíràn. Ní Hebrews chapter 8 verse 7 to 8 and verse 13, pé ìbáṣe pé májẹ̀mú àkọ́kọ́ ò ní àbùkù, a kò bá ti wáyè fún òmíràn, nítorí pé a rí àbùkù nú ẹ̀. That means pé ọ̀rọ̀ Ọlọ́run Old Testament àbùkù wà ńbẹ̀, la ṣe kọ New Testament tí ò lábùkù díẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ sọ̀rọ̀ ìdá mẹ́wàá, wọ́n ní rántí Málákì orí 3 ẹsẹ̀ 9 dé 11. Ṣé pé ọ̀rọ̀ owó ni ìyẹn ò ní problem díẹ̀? Ìyẹn ò gbọ́dọ̀ ní problem, ọ̀rọ̀ owó ni. Ọlọ́run ṣì wá lọ́nà. Now, in Christianity, in Christianity, the Christians believe that Jesus Christ is also God. I don't get it. Kéèyàn nígbàgbọ́, a rational thinking person, kó sì nígbàgbọ́ pé Jésù náà Ọlọ́run ni. Allahu Akbar. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad nínú Al-Qur'an. Ọlọ́run ní ẹ̀rí Ànábì tẹ ẹ̀rí yẹn o. Ànábì Isa, Jesus Christ. Ní Quran chapter 43 verse 59, Surah Az-Zukhruf verse 59. Ọlọ́run in huwa illa abdul. Ọlọ́run ní ẹ̀rí Jésù tẹ́rí yẹn kò jẹ́ kíní kan o, àwọn Ọlọ́run la kàn parí favor wa lé lórí. Waja'alnahu mathalan li bani Israel. Ọlọ́run ní àwa ṣe ní an exemplary conduct for the people of Israel. Waja'alnahu mathalan li bani Israel. And we made him as an exemplary conduct for the people of Israel. Èé ṣe tí ẹni tá a wá ṣe láwòkọ́ṣe, ó ṣe wá dọ́lọ́run, bó làwọn èèyàn ti ronú. For the fact pé a ṣe bá a ṣe, Ọlọ́run sì ẹ́rì pé mo sọ fún wa ní mo ní Ọlọ́run ò dá làákàyè àwa mùsùlùmí, Ọlọ́run ò dàrú. Ìdàrú tọ́lọ́run fi dàrú náà ni pé Ọlọ́run ní iṣẹ́ rí Jésù tẹ́rí yan, mathalu Isa indallahi. Ẹ̀rí àpẹẹrẹ Jésù lọ́dọ̀ Ọlọ́run ká mathali Adam, just like Adam. Khalaqahu min turabin. Ọlọ́run ní a dá látara yẹ̀pẹ̀, thumma qala lahu kun fayakun. Ọlọ́run ní a sì ní kó rí bẹ́ẹ̀ ó sì jẹ́ bẹ́ẹ̀. Kún fayakun Ọlọ́run ló bí Jésù, kún fayakun Ọlọ́run ló bí Ádámù. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ náà. But ẹ jẹ́ sáré mú comparison mú Jesus and God wa. Can Jesus be God? Alákọ̀ọ́kọ́, the last hour yóò wù mí kí n máa kà, torí pé ẹ mọ̀ class tá a wà yìí is just like a class. We need to educate ourselves. Kì í ṣe pé how far but how well. Ìta bá rí yanjú, tó yẹ pé ọ̀rọ̀ kan la rí yanjú tọ́lọ́run ní kó yé wa fábí wa ní ẹ̀mà wà láìkọ́. Ẹ máa wo ní Mark chapter 13 verse 32. Book of Mark chapter 13 verse 32. Wọ́n ní kò sí nǹkan tí Jésù ò lè ṣe. Gbogbo nǹkan ni Jésù lè ṣe. Ẹ máa wo Mark chapter 13 verse 32. Ṣùgbọ́n ní ti ọjọ́ àti wákàtí náà, ìyẹn ni pé lásìkò táyé ó parẹ́. Ní ti ọjọ́ àti wákàtí náà, kò sí ẹnìkan tí ó mọ̀, kò sí, kì í tilẹ̀ ṣe àwọn áńgẹ́lì ọ̀run tàbí ọmọ, bí kò ṣe bàbá mi nìkan ṣoṣo. Allahu Akbar. Jésù ò mọjọ́ táyé ó parẹ́. Ìyẹn number 1. Ẹlẹ́ẹ̀kejì, Jésù ò tún lè fìyàn sálì Jánnà. Jésù ò lè mú yàn wà lí Jánnà. Tẹ́ bá lọ Matthew chapter 20 verse 20, there was a conversation there. Ìyá àwọn ọmọ Sébédì méjèèjì, James and John, àwọn ọmọlẹ́yìn ẹni ó sì kó wọn tọ̀ Jésù wá ní, ìrẹ Jésù, àwọn ọmọ mi méjèèjì
mo fẹ́ kíkan ó jókòó lápá ọ̀tún rẹ, kíkan ó jókòó sí apá òsì rẹ ní ìjọba rẹ. Jésù ní ọmọ tó ń sọ, tó bá mọ tó ń sọ ní èyí tó mẹ́nulé ò ní mẹ́nulé pàápàá. Kí ló dé? Ṣé lè mú nínú omi tí mo lè mú wọn ní bẹ́ẹ̀ ni? Ṣé lè baptisi nínú omi tá a fi baptisi wọn ní bẹ́ẹ̀ ni? Lóòótọ́ lè ṣe, ṣùgbọ́n kéèyàn kan ó jókòó lọ́wọ́ ọ̀tún mi, kéèyàn kan ó jókòó lọ́wọ́ òsì mi, kì í ṣe ti tèmi láti fi fún ni, bí kò ṣe kìkì àwọn tí bàbá mi ti pa léṣe ilẹ̀ fún. Jẹ́ kó rí ẹ pé now, this is Bible. La ṣe máa ń kọrin kan gbà kan, jẹ́ kó rí ẹ pé, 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 ìwọ tó ń ṣẹ̀sìn kẹ́ẹ̀sì, jẹ́ kó rí ẹ. Jamiu jẹ́ kó rí ẹ pé, Akimu jẹ́ kó rí ẹ pé, Sidika jẹ́ kó rí ẹ pé, Ibrahim jẹ́ kó rí ẹ pé, Muhammad jẹ́ kó rí ẹ pé, Mariama jẹ́ kó rí ẹ pé, ìwọ tó ń ṣẹ̀sìn kẹ́ẹ̀sìn, jẹ́ kó rí ẹ pé, jẹ́ kó rí ẹ pé. This is Bible. Jésù ní kéèyàn ó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún mi, kéèyàn ó jókòó lẹ́gbẹ̀ẹ́ òsì mi, kì í ṣe tèmi láti fi fún ni, bí kò ṣe kìkì àwọn tí bàbá mi bá pa léṣe ilẹ̀. Ìwọ náà lọ kà Matthew chapter 20 verse 20. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run bá aṣe tó wù ní, yaf'alu ma yasha wa yaf'alu ma yurid. Ṣé Jésù lè ṣe tó wù ní? Jésù ò lè ṣe tó wù. Ní John chapter 5 verse 30, Jésù ní I can of myself do nothing. What else do you want? I can of myself do nothing. Kò sí nǹkan kan tí mo lè ṣe. Ilé ṣe nǹkan kan bẹ́ẹ̀ ṣe rí mi. Kódà títí dìgbà tó fẹ́ gbé Lásárù dìde ní John chapter 11, tẹ́ bá gbé láti verse 30, that is the shortest verse in the Bible. Jésù sunkún, Ọlọ́run sunkún, Jesus wept. And he was grooming in spirit. Jésù wọ́n fi inú bọ́lọ́run sọ pé ìrẹ́ Ọlọ́run mọ́mà jójú ó tì mí. Ṣó o mọ̀ pé bójú bẹ́ ilé tì mí ìwọ lójú tì. Bíbélì ní verse 41 torí àsìkò, wọ́n ní nígbà náà ni a sì gbé òkúta níbi tí a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ọwọ́ rẹ̀ sókè, ó sì wí pé bàbá, Allahu Akbar, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí tí ìwọ a máa gbọ́ tèmi. Jésù ló ń sọ eléyìí o. Alhamdulillahi Rabbil Alamin. Bóyá kí n ti ẹ̀ ṣe. Tẹ́nìkan wọ́n sọ pé ó ṣé o Jésù, a ò máa yìn ẹ́, ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù, a ò máa yìn ẹ́, bàbá gbọ́pẹ́ ta mú wá fún ọ, ó ṣeun, ó ṣeun èmi balẹ̀gbẹ̀rún ahọ́n, ó ṣé Jésù, ó ṣé ìyìn olùgbàlà, ó ṣé Jésù, ó ṣé ìyìn Ọlọ́run ọba mi, ó ṣé Jésù, ó ṣé. Jésù ní bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Nígbà náà ni Jésù gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí tí ìwọ máa gbọ́, tí ìwọ gbọ́ tèmi. Èmi sì ti mọ̀ pé ìwọ máa gbọ́ tèmi nígbà gbogbo, ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tí ó dúró yìí ni mo ṣe wí èyí, kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ ni o rán mi. Allahu Akbar. Ẹ wo tí Jésù sọ, kí wọn kí ó lè gbàgbọ́ wípé ìwọ ni o rán mi, that they may believe that you are the one who truly sent me. Ọmọlẹ́yìn kìí sí kan, àwa ń bi léèrè wípé nínú Ọlọ́run àti Jésù ta ló tóbi jù? Ó ní wọn ò ṣẹ̀ṣẹ̀ lè máa ná yẹn, Jésù tóbi jù Ọlọ́run lọ. Subhanallah, lẹ́nu ẹ̀ lọ. Ṣé kò ka John chapter 14 verse 28 pé Jésù ní èmi ń gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi nítorí bàbá mi tóbi jù mí lọ. Níbòmí, my father is greater than all. John chapter 17 verse 3, ìyà ìnípẹ̀kun ni èyí, kí wọn kí ó lè mọ̀ ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti èmi Jésù ẹni tí ìwọ rán. In the book of John chapter 20 verse 17, má ti fọwọ́ kàn mí, ṣùgbọ́n kọjá lọ sí ọ̀dọ̀ àwọn arákùnrin mi, kò ní èmi gòkè lọ sí ọ̀dọ̀ bàbá mi àti bàbá yín àti Ọlọ́run mi àti Ọlọ́run yín pẹ̀lú. Matthew 19:16, Luke 18:18, ẹnìkan wá bá Jésù, ó ní olùkọ́ni rere, ó rere kí ni èmi yóò ṣe tí èmi yóò fi ní ìyà ìnípẹ̀kun? Jésù sì sọ fún wípé, Jésù sì dá lóhùn wípé èé ṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. What else do you need? Ẹni rere, wọ́n pe Jésù lẹ́ni rere, wọ́n à pé lọ́lọ́run.
ẹni rere ni wọ́n pè, ó ní ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Ètò afọ́ni ni wípé ẹ mọ̀ pé àwọn lẹ́yìn Kristi wọ́n á fẹ́ máa fi ọpọlọ wa, wọ́n á fẹ́ máa fi ṣeré. Tẹ́ bá bi Christian léèrè wípé báwo ni Jésù ṣe jẹ́ gan, Christian wà ní ṣé ẹ rí ọ̀rọ̀ Jésù kò lè yé yín, torí pé Ọlọ́run ni Jésù ṣùgbọ́n ó sọ̀kalẹ̀ ní àwọ̀ ènìyàn. Ọlọ́run ni kí ni o? Ọlọ́run ni Jésù, ó wá mọ̀ọ́mọ̀ ó bá ògo ẹ̀ sílẹ̀ lọ́run, ó sọ̀kalẹ̀ bí ènìyàn. Ìgbà tá a wá ka Bíbélì pé ǹjẹ́ lóòótọ́ lórí bẹ́ẹ̀, ẹgbọ́n tí Bíbélì sọ in the book of Numbers chapter 23. Nọ́mbà ẹ ti rí pé àwọn tó kọ Bíbélì alábòsí ni wọ́n. Gbogbo wa ló mọ̀ nílẹ̀ Yorùbá pé ìtàn pè ní nọ́mbà òǹkà ni, ṣé bí Yorùbá ni wọ́n ń tú. Nígbà tí wọ́n á débi nọ́mbà nínú Bíbélì wọ́n wá pè ní númérì. Ẹ dákun, bóò ni númérì ṣe jọ òǹkà? Àbòsí nìyẹn. Exodus, Leviticus, Number, Deuteronomy. Ẹ máa wo Number chapter 23 verse 1 and Hosea chapter 11 verse 9. Chapter 23 verse 19. Ẹ máa gbọ́ tí Bíbélì sọ in the book of Number chapter 23 verse 19. Ọlọ́run kìí ṣe ènìyàn tí ó Ọlọ́run kìí ṣe ènìyàn, ṣẹ́gbọ́ o, Bíbélì ló wẹ́ o, Ọlọ́run kìí ṣe ènìyàn. Bọ́ọ̀ láṣẹ wá interpret ọ̀rọ̀ tiẹ̀ tí wọ́n wá ń sọ fáwọn wípé Ọlọ́run bọ́ ògo ẹ̀ sílẹ̀, ó wá gbé àwọ̀ èèyàn o. Bíbélì sì sọ pé Ọlọ́run kìí ṣe kíni o, kìí ṣe èèyàn. Allahu Akbar, ẹjọ́ ń bẹ lọ́run o, àrò dákẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ ni, ẹnìkan ò lè dán Ọlọ́run wò, ẹnìkan ò lè dán Ọlọ́run wò. Kódà ní James chapter 1 verse 13, James chapter 13 verse 1, ẹnìkan ò lè dán Ọlọ́run wò. James 1:13, ẹnìkan ò lè dán Ọlọ́run wò. In the book of James chapter 1 verse 13, wọ́n ní ẹnikẹ́ni tí a bá dán wò kó má sọ pé láti ọ̀dọ̀ Ọlọ́run láti dán wò, nítorí pé Ọlọ́run kìí dán yẹn wò, ẹnìkan ò sì lè dán Ọlọ́run wò. Ṣùgbọ́n Jésù, in the book of Matthew chapter 4 verse 1, 2, 3, Bíbélì ní adarí Jésù sí aginjù nígbàtí ó ti gbààwẹ̀ fún 40 ọjọ́ àti 40 òru láti ọwọ́ ẹ̀mí mímọ́ láti kí èṣù ó lè dán wò. Èṣù dán Jésù wò according to the Bible. Ṣẹ́nìkan lè dán Ọlọ́run wò? Ẹnìkan ò lè dán Ọlọ́run wò. Tí Jésù bá jọ́ Ọlọ́run, èṣù ṣe wá ń dán Ọlọ́run wò. Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ, Ọlọ́run tá a wí tá a ṣàlàyé kìí sùn. Ọlọ́run sọ fún anú Quran chapter 2 verse 155, Ayatul Kursi. Ọlọ́run Allahu la ilaha illa huwa al-hayyu al-qayyum la ta'khudhuhu sinatun wala nawm. Ibi ta fẹ́ lónìí, la ta'khudhuhu sinatun wala nawm. Ọba tá à ń sọ yìí kìí sùn, bẹ́ẹ̀ sì ni kìí tòògbé. Ní Psalm 121 verse 4, Bíbélì ní sì kíyèsí ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kìí sùn, bẹ́ẹ̀ sì ni kìí tòògbé. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún in the book of Mark chapter 4 verse 38, Bíbélì ní Jésù pàápàá wà ní ìdí ọkọ̀, ó sùn lórí ìrọ̀rí, kódà ó tún lo pílò. Mark chapter 4 verse 38, Bíbélì ní Jésù pàápàá wà ní ìdí ọkọ̀, ó sùn lórí ìrọ̀rí. Gbogbo àtàbà mọ sítórì ìjì, nígbà tí ìjì yẹn ń jà, àwọn èèyàn believe pé ó yẹ kí Jésù, kódà ibi tó tún wá burú sí ni pé wọ́n tún lọ jí ni. Ṣé náà tún lọ jí Jésù? Ó ti sùn lọ. Ta ló fẹ́ fi ti ẹjọ́? Ènìyàn ni Jésù, ẹ má pè é lọ́lọ́hun mọ́ o. Ènìyàn ni Jésù, ẹ má pè é lọ́lọ́hun mọ́. Bá a ṣe ń jẹun bẹ́ẹ̀ ló ń jẹun. Kódà ní Luke chapter 24 verse 41, wọ́n fún Jésù ní ẹja bíbù àti afárá oyin, ó sì gbà lọ́wọ́ wọn, ó sì jẹ. Bá a ṣe ń momi bẹ́ẹ̀ ló ń momi. Bá a ṣe ń sùn bẹ́ẹ̀ ló ń sùn. Ó lo pílò, ó lò rọrí, ó tún lo pílò. Ènìyàn ni Jésù, ẹ má pè é lọ́lọ́hun mọ́.
so Jésù a máa jẹun, Ọlọ́run sì rèé kì í jẹun, ọba tí máa ń fúnni lóúnjẹ tí ẹnìkan ò lè bọ́ ni. Now nínú àwọn ìdí tí Jésù tún fi lè jọ́ Ọlọ́run, ara obìnrin láti bí Jésù. Ìwé Jóòbù sì jẹ́ kó yé wa pé kò sẹ́ni tá a bí nínú obìnrin tó lè di mímọ́ láíláí àti láíláí. Jésù sì láwọn ọmọ tí wọ́n bí lẹ́yìn ẹ̀ nígbà tó lọ tán, Jésù mọ́ mú. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló ní váàsì, torí àsìkò ló jẹ́ kí n máa kúrò lórí ẹ̀. Agé àtọ̀tọ̀ Jésù, wọ́n dábẹ́ fún Jésù, èèyàn ò lè dábẹ́ fọ́lọ́run. Ní Luke chapter 2 verse 21, Bíbélì nígbà tí ọjọ́ kẹjọ sì pé láti kọ ọmọ náà ní ilà, wọ́n sì pe orúkọ rẹ̀ ní Jésù. Nígbà tí ọjọ́ kẹjọ sì pé láti kọ ọmọ náà ní ilà, wọ́n sì pe orúkọ rẹ̀ ní Jésù. Ṣé èèyàn lè gé àtọ̀tọ̀ Ọlọ́run? Èèyàn lè dábẹ́ fọ́lọ́run? Rárá. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní Jésù sunkún, Ọlọ́run kì í sì sunkún. Jésù a máa sinmi tó bá rẹ̀ ẹ́. Jésù gan bẹ̀rù pé òun fẹ́ kú. Kò sẹ́ni tó fẹ́ kú. Ta ní jọ́dẹ apẹ̀rí wájú ọdẹ apààyàn? Ta lọ máa kú ọba wájú ọmọ akú yányán? Jésù gan ò fẹ́ kú. Ní John chapter 7 verse 1, Bíbélì ní Jésù rìn ní Gálílì nítorí kò fẹ́ rìn ní Jùdíà mọ́, nítorí pé àwọn Júù ń wá ọ̀nà àti pa. Jésù ń rìn ní Gálílì nítorí kò fẹ́ rìn ní Jùdíà mọ́, nítorí àwọn Júù ń wá ọ̀nà àti pa. Tó bá jẹ́ pé Ọlọ́run ni Jésù ni, Ọlọ́run rìn ní Gálílì, Ọlọ́run kò fẹ́ rìn ní Jùdíà nítorí pé àwọn Júù wá ọ̀nà àti pa Ọlọ́run. Ṣé rí pé ó ń yọ̀ létí? Ètò tí ẹ̀ wá burú jù ní John chapter 11 verse 53. Wọ́n ní láti ọjọ́ náà tí wọ́n ti gbìmọ̀ pọ̀ láti mú Jésù. Jésù kò rìn ní gbangba láàrin àwọn Júù mọ́, ṣùgbọ́n ó ti bẹ̀ lọ sí ìgbèríko kan tó súnmọ́ aginjù. Allahu Akbar. John chapter 11 verse 53. Wọ́n ní láti ọjọ́ náà tí wọ́n ti gbìmọ̀ pọ̀ láti mú Jésù. Jésù kò rìn ní gbangba láàrin àwọn Júù mọ́, ṣùgbọ́n ó ti bẹ̀ lọ sí ìgbèríko kan tó súnmọ́ aginjù. Ìṣòro lónìí ni sọ fún Jésù. Àwọn Nigerian Christian tí wọ́n rí kíní rí, àwọn ni wọ́n máa ń kọrin. Ìṣòro lónìí ni sọ fún Jésù. Ọjà rẹ̀ ò tà mọ́, sọ fún Jésù. Agbára èṣù dà ní tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà, kò sí o ti wo, kò sí o ti wo, kò sí o ti wo. Agbára èṣù dà níbi tí Jésù gbé ń jọba. Agbára èṣù dà, kò sí o ti wo. Allahu Akbar. Bíná bá ń jó, èmi ò tẹ̀lé Jesus. Òrùn ló rán, àwọn ò tẹ̀lé Jesus. Òjò ló rán, àwọn ò tẹ̀lé Jesus. Bíná bá ń jó, bójò rọ̀ má tẹ̀lé. Dúró tì mí Jésù, má tẹ̀lé ẹ̀dópin. Irọ́ ni, a lè rọ ni. Irọ́ ni. Jésù gan nígbà tí wàhálà dé, Bíbélì ní Jésù kò rìn ní gbangba láàrin àwọn Júù mọ́, ṣùgbọ́n ti bẹ̀ lọ sí ìgbèríko kan tó súnmọ́ aginjù. Bíbélì ní Jésù bá mórí wọgbó. Jésù bá mórí wọgbó torí pé kí ni o, kò fẹ́ kú. Allahu Akbar. Kódà Jésù tá à ń sọ yìí, ó tún ń bẹ̀bẹ̀ fún àánú ní Mark chapter 15 verse 34. Wọ́n nígbà náà ni Jésù ti kígbe lókè lóhùn rárá wípé Eloi Eloi lama sabachthani, Olúwa mi Olúwa mi, èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Tí Jésù bá jọlọ, Ọlọ́run wo ni tún ké pè? Ọlọ́run mi, èé ṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Kí ló dé tó fi mí lẹ̀? Tó bá pọ́ Ọlọ́run ni, ó yẹ kó lè gbára ẹ̀ la. Ó yẹ kó lè gbára ẹ̀ la. Ọlọ́run má ṣì wá lọ́nà. Ọlọ́run má ṣì wá lọ́nà. Kò tó gbàdúrà mi o, máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi, Allah. Kò tó gbàdúrà mi o, kò tó gbàdúrà mi. Kò tó gbàdúrà mi o, kò tó gbàdúrà mi. Máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi. Màmá jẹ́ ìṣíwí, màmá jẹ́ ìṣìsọ́ o, máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run. Màmá jẹ́ ìṣíwí, Allah. Màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ́. Màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ́. Máa jẹ́ ń pé Jésù lọ́lọ́run. Màmá jẹ́ ìṣìsọ́. Wọ́n máa ti ìṣíwí, wọ́n máa ti ìṣìsọ́ o. Àwọn tán ń pé Jésù lọ́lọ́run. Wọ́n máa ti ìṣìsọ́. Allah. Wọ́n máa ti ìṣíwí o, wọ́n máa ti ìṣìsọ́. Wọ́n máa ti ìṣíwí o, wọ́n máa ti ìṣìsọ́. Àwọn tá ń pé Jésù lọ́lọ́run, wọ́n máa ti ìṣìsọ́. Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn.
Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wa nírọ̀rùn Olúwa jẹ́ ó dára àmín Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wa nírọ̀rùn Olúwa jẹ́ ó dára àmín kò ní dàrú fún wa àmín kò ní burú fún wa àmín kò ní bàjẹ́ fún wa àmín kò ní burú fún wa àmín ṣètò lé ayé wa nírọ̀rùn Olúwa jẹ́ ó dára àmín Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wa nírọ̀rùn Olúwa jẹ́ ó dára àmín Allahumma àmín. Àwa tí a wà lórí ètò mú kí gbogbo wa pẹ̀lú kíkí tó dáa jùlọ ọlọ́run ní gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo bẹ̀rẹ̀ látòrí màmá mi Ajia Kudrat Kemi Junaid Arogundade ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa. A ti ṣàdúrà fún yín nígbà tá a bẹ̀rẹ̀ program mashallah a sì ti ṣàdúrà fún bàbá wa Sheikh Abdul Hafiz Ọládipúpọ̀ Arogundade ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún yín. Àárín ẹ̀yin méjèèjì ọlọ́mọjọ dàrú àárín ẹ̀yin àtọlọ́run ọlọ́mọjọ dàrú àárín ẹ̀yin àtọmọ yín ọlọ́mọjọ dàrú àárín ẹ̀yin àtẹbí yín ọlọ́mọjọ dàrú ọlọ́lá haúlá wala quwwata illa èyí tá a ṣe lánàá ọlọ́run kó mọ́ ṣàbà forí sí ọlọ́lá haúlá wala quwwata. Mo kí màmá mi láti Republic do Benin torí pé orúkọ tí mo rí orúkọ Kotonu ni Mujadid Amsa ok ọ̀gá mi ni Mujadid Amsa mo mọ̀ pé Republic do Benin ni bí wọ́n ṣe kọ orúkọ yẹn àwọn ará Kotonu ní máa kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Mo kí màmá mi Ajia Kudrat Olúwakẹ́mi Junaid ọlọ́run kó mọ́ ṣàbà ṣe dáadáa fún Arogundade. Bákan náà mo kí ọ̀gá mi Sheikh Ridwanullah Abolore Ibrahim ọlọ́run kó ṣàbà ṣe dáadáa fún àfi sùúrù lóòótọ́ àfi kéèyàn ṣe sùúrù torí téèyàn bá ṣe sùúrù torí àwọn kíní wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ láyé take education take religion ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ló ti di Christian torí pé wọ́n fẹ́ kàwé mo sì sọ mo ní kíní kan tó kọ́kọ́ jó ìran ní owó gbẹ̀yìn àwọn eléyìí òwòrán wọ́n lọ sùn ní o torí kò sí tán fẹ́ wò mọ́. Mo dáhùn sálámù màmá wa Ajia Kudrat Kemi Junaid Arogundade wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ìyá wa Maryam Abubakar Musa wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọ̀gá wa Kọ́lá Muhammad wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo gbọ́ bàbá wa Tajudeen Ọlájídé Didok wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bàbá wa Alani Warifi wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bàbá wa Hassan Taiwo Mudathir wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin lẹ́ẹ̀kọ́ wọlé lórí ètò lálẹ́ ó yẹ kẹ́ gbáke kọ́lọ́n kọ́ mọ́ ṣàṣe dáadáa fún wa wala hawla wala quwwata illa billah. Àmọ́ kí bàbá wa Sheikh Tajudeen Ọlájídé Didok ọlọ́run kọ́ mọ́ ṣàbà ṣe dáadáa fún yín ọlọ́run kọ́ mọ́ ṣàbà ṣe dáadáa fún yín ọlọ́run kọ́ mọ́ ṣàbà wọ́n ti hàn wá lé mọ̀ sẹ́yìn wọ́n hàn wá lé mọ̀ sẹ́yìn tí ì ṣe díẹ̀ wọ́n ní ká máa gba kínní ìgbọ́ kínní tó yẹ pé téèyàn bá mọ̀ tán a lọ ṣe wá sí níbi kan nígbà tá a ṣàlàyé àwọn abnormalities inú bíbélì wàhálà Christian yẹn sì ń fa bíbélì ya mọ́ ya táwa bá ń fa tiwa ya ò ńlá kólẹ̀ tọ́pọ̀ yìí má fàyà já fílẹ̀ já tún fi kún ni oríṣiríṣi bẹ́ẹ̀. So ẹ sì rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí ń lọ náà kì í ṣe pé wọ́n lọ sí lọ́hùn ìṣòro ló ń gbé wọn lọ. Ọlọ́run sì sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Al-Qur'an Ọlọ́run wa in yamsasika Allahu bidurrin fala kashifa lahu illa huwa Ọlọ́run tí bá gbé àdánwò kan yàn bàbá lẹ́yìn tó lè yọ sí àfẹ̀mí Ọlọ́run tí mo fi kàn bàbá lẹ́yìn tó lè yọ kúrò ṣáwọn ànábì Ọlọ́run ò ní wàhálà ni àwọn ànábì Ọlọ́run gan tó yẹ pé Ọlọ́run ló mọ̀ ọmọ yẹn wọn tó rán wọn ń ṣẹ́ṣẹ́ wọn ní wàhálà ni ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ànábì bí ọmọ méje ó sì fi ọwọ́ ara rẹ̀ gbé mẹ́fà sí Ọlọ́run sì sọ pé ọ̀rẹ́ mi ni mo máa ń sọ ilé dáadáa ìyàwó Aisha radiyallahu anha ó ní odidi oṣù kan máa kọjá táyé gbáta yọ́nà lé odidi oṣù kan ebi ọjọ́ mélòó ló pa ọdún olóòṣè Islam àwọn sàábé Allahu Akbar tí wọ́n bá ròyìn
والسابقون الأولون Quran chapter 9 verse 100 من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه والله يوسنكم والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه. Allahu Akbar. Àwọn tá fẹ́ wọ àlìjánà àwọn tá fẹ́ wọ àlìjánà àjọ fẹ́ wọ àlìjánà kan náà. Wàláhì tí wọ́n bá ròyìn àwọn in tó bí jíra èyí tí ìmọ̀ bójú ẹni ẹ ṣe lele tó mi ò ní bọ́ lójú ẹ̀. Àwọn sàábé kéèyàn kírú Ọ̀tẹ́dọ́lá yẹn irú Dangote yẹn kó wá fi irú tó ní gbogbo nǹkan lẹ̀ báwọn irú ọlá rẹ̀ irú ipò rẹ̀ irú iyì rẹ̀ wá fílẹ̀ ó nítorí ẹ̀sìn òun ò sì rí mọ́. Débi wípé wọ́n ní táwọn sàábé bá ń lọ lóru tí wọ́n bá tẹ fóòmù mọ́lẹ̀ bí wọ́n ṣe sáré sí bí pé búrẹ́dì ni wọ́n rí. Nígbà ọ̀yá tí wọ́n ti ẹ̀ta kankan fún wọn mọ́ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí jẹ kókó wọ́n ní ìgbẹ́ wọn wá dàbí ìgbẹ́ ẹran. Àwọn tí ó yẹ pé ẹ̀jẹ̀ wọn ni wọ́n fi gbin Islam radiyallahu anhum wa radu anhu. Mo kí ọ̀gá wa Sheikh Abdul Lateef Ọmọ Kuku, the CEO ABK Consultancy Limited. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You are highly recognized, sir, and you are welcome to our platform. Radiyallahu anhum wa radu anhu. Kò sí tẹ́ fẹ́ fi ròyìn wọn. Ẹ̀rí àwọn eléyìí ẹ̀jẹ̀ wọn ni wọ́n fi gbin Islam. Wọ́n fi ẹ̀jẹ̀ wọn gbin Islam. Ó ní ilé ní táwọn náà tá ń ṣe Islam. Islam ọlọ́bẹ̀ yọ ẹlòmí kò sẹ́ntí ń dà láàmú olóńdarẹ̀ láàmú kò ẹnì kankan ò ní ó má ṣẹ̀sìn mọ́ òun fúnra rẹ̀ ní ń darẹ̀ láàmú ṣùgbọ́n àwọn ẹtún wọn nǹkan míì adébísọ́lá àṣà pé àwọn ará ilé mi àwọn ni ò jẹ́ kí n ṣe Islam ó wù mí kí n máa ṣe Islam àwọn ará ilé mi ni wàhálà wọn ti pọ̀jù àwọn olólànà bí kò mọ́kà táwọn ará ilé rẹ̀ kọ́ so ẹ jẹ́ ká dúró tọ́ Ọlọ́run ẹ jẹ́ kí yá gbà fún Ọlọ́run kó mọ́ ṣàṣírà pẹ̀lú ògo Ọlọ́run á tún tẹ̀síwájú ní next week pẹ̀lú ògo Ọlọ́run Islam and Christianity. Is there a difference at all? This is series 2. Tó bá di next week á tún mú series 3 pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má jẹ́ ká gbàgbé gbogbo àwa tí a bá fẹ́ travel tá a fẹ́ lọ study abroad. I told us ABK is the only answer. Àwọn gbájú ẹ̀ pọ̀. Kódà ọ̀gá wa Sheikh Abdul Lateef Kuku wọ́n ń sọ̀kan fún wa kẹ́lẹ́ bá mọ̀ pé wàláì àwọn èèyàn jìbìtì ló kún orí wọn. Wọ́n ní àwọn kan wá bá wọn pé ọ̀gbẹ́ni wá jẹ́ ká máa lo kíní ká máa fi scam àwọn èèyàn ká máa gbówó tiwa wọlé ó ní rárá o àwọn ní orúkọ àwọn táwọn fẹ́ protect tí wọn ò bá tí fámìlì rẹ ò bá lórúkọ tó ṣe protect ó kọ bó bá dé Abẹ́òkúta béèrè Kúkù the largest family in Abẹ́òkúta Ọlọ́run ní dẹbí náà rù so a fẹ́ travel a fẹ́ kàwé ní ABK Consultancy is the answer. Bákan náà gbogbo àwọn táwa fẹ́ ṣe sólà sílé wa táà fẹ́ kí ó ti yé wa pé Nàìjíríà la wà bá ti múná lọ yóò ti yé wa pé Nàìjíríà la ṣùgbọ́n àwọn táà bá fẹ́ uninterrupted power supply táà sì fẹ́ solar eléyìí tó jẹ́ ojúlówó ẹ consult SolarBit àwọn ni answer wọ́n kan tó ṣe solar àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ṣe tí ní kì í ṣe pé wọ́n kàn wá kan páànù kan mọ́lé yín just like that wọ́n béèrè ń tẹ́ fẹ́ máa lò nulé pẹ̀lú solar yín wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá lọ build tí yín fún yín capacity tó lè gbé ń tẹ́ fẹ́ máa lò nulé o ni wọ́n máa ṣe fún yín so tí yín ni kódà it may be compared to none ẹ̀rí ọlọ́kọ́ mọ́ ṣàṣe dáadáa fún àgbọ́ àtàwà nílùú èbó tá a fẹ́ kọ́lé sílé tá a dẹ̀ fẹ́ ṣe solar sílé wa SolarBit is the answer. And finally ká tó máa lọ lórí ètò ọmọ wa kan lẹ́nu ọjọ́ ó ti ẹ̀yà mi lẹ́nu tá a bá kó aṣọ fún dry cleaner odidi oṣù mẹ́ta aṣọ ò tí ní rẹ́dì odidi oṣù mẹ́ta aṣọ ò tí ní rẹ́dì ẹ tún máa fi fóònù wa àwọn èèyàn jọ̀wọ́ la fẹ́ gbaṣọ wa ìkan náà brọ́dà wa lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ó sì kó aṣọ lọ níjọ́ aṣọ tó lé ní 30 pairs ó sì kó lọ níjọ́ ṣé Thursday ló kó lọ ó ló ti rẹ́dì níjọ́ Saturday múna irọ́ ní ń pa ó ní wàláhì ó ti rẹ́dì ok Ìjẹ̀bú Òde mashallah wọ́n ní Kúkú family níjẹ̀bú Òde thanks for the correction sir Ìjẹ̀bú Òde ni o Ìjẹ̀bú Òde ni kìí ṣe Abẹ́òkúta o Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú Alárẹ̀ ẹ̀sọ́ẹ̀ now so àfáà yìí láàrin 2 days wọ́n ti parí ẹ̀ mo dẹ̀ rí pé iṣẹ́ tí wọ́n ṣe
iṣẹ́ yìí ó wà presentable, iṣẹ́ tó dáa ni, kò ní aṣọ yẹn ò ní stain, kódà èyí tí mi ò ní wọ́n fi starch sí gan wọ́n tún fi starch sí, wọ́n ṣe dáadáa tó yẹ pé ó ṣe é wò lójú. Fáwọn tá a bá wà ní Òṣogbo tí a sì fẹ́ dry clean aṣọ tá a sì fẹ́ wàhálà pẹ̀lú aṣọ wa, K Fidelity Laundry and Dry Cleaning Service is the answer. Wọ́n wà ní zone 7 Ayékalẹ̀ street, Ayégbàmí close, Olúwaníṣọlá mosque railway line Òṣogbo. A lè contact wọn ní orí ẹ̀rọ 09064614159, lẹ́ẹ̀kan sí 09064614159. wọ́n bá yín fọ aṣọ yín, wọ́n sì bá yín gbé wá lásìkò tẹ́ ẹ fẹ́ kí wọ́n gbé wá náà ni, àsìkò tẹ́ bá fẹ́ kán gbé wá òun náà ni wọ́n gbé wá. No disappointment, wọ́n ní disappoint yín rárá, kò sí disappointment lọ́rọ̀ wọn. In fact wọ́n jọ mí lójú, kódà mo tún ṣàlẹ́yìn wọn pé ṣé kìí ṣe pé torí ká ilé bá a máa ríṣẹ́ gbà ló jẹ́ kẹ́ wọ́n náà rárá o, báwọn ṣe ń ṣiṣẹ́ wọn nìyẹn. Wọ́n ní your clothing our care, so customer pé priority wa, priority ni customer jẹ́ fún àwọn pé ní fiṣẹ́ wọn ṣeré. So ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ K Fidelity Laundry and Dry Cleaning Service. Gbogbo ìgbà tá a fẹ́ tá a bá ti àwọn gbogbo ìgbà wọ́n tún lámọ̀ náà, èèyàn dáadáa ni wọ́n, àsìkò tẹ́ bá ti fún wọn náà wọn ní jàǹbá ẹ̀ àfitẹ́yìn fún ara yóò bá ráyè. Mo kí ọ̀gá mi lẹ́ẹ̀kan sí Sheikh Abdul-Lateef ọmọ Kúkú from Kúkú family níjẹ̀bú Òde, the CEO ABK Consultancy Limited. Ọlọ́run ní bọ́lá náà jẹ́ o, ìlú from United Kingdom. Ọlọ́run ní bọ́lá náà jẹ́, ibi tọ́lọ́run ṣàánú yín dé Ọlọ́run ní tí ó takú síbẹ̀. Wala hawla wala quwwata illa billahi al-amam insha Allah. Lẹ́ẹ̀kan sí ká ní Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn, Olúwa jẹ́ ó dára, Ọlọ́run jẹ́ ó rọrùn, ṣètò lé ayé wà ní rọrùn, Olúwa jẹ́ ó dára. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Amin, amin, amin.